Maya àgbélèbú mi o, ìṣòro ayé kan lè dá mi dúró. Bí Jésù ṣe jẹ̀rora tó kò bójú ẹ̀yìn, má gbé títí dópin. Má gbé àgbélèbú mi o, ìjì ayé kan lè dì mí lọ́wọ́. Bí Jésù ṣe jẹ̀rora tó kò bójú ẹ̀yìn, má gbé títí dópin. Àtúntò sí lára aláìṣẹ̀ tó gba ìdájọ́ òdì, wọ́n fa àbùkù kan olùgbàlà aráyé, síbẹ̀ ṣá kò fọhùn o, kò dẹ̀ lóhùn ò ṣe mọ́, bẹ́ẹ̀ ni kò bínú sọ́mọ ènìyàn. Ó gbé títí dópin. Ìyìnrere ti Lúùkù orí 9 ẹsẹ̀ 13 àti 14. Ó sì wí fún wọn pé, bí ẹnìkan bá ń fẹ́ láti máa tọ̀ mí lẹ́yìn gẹ́gẹ́ bí ọmọ lẹ́yìn mi, kí ó sí ara rẹ̀, kí ó gbé ìfẹ́kúfẹ̀ẹ́ gbogbo pàtì, kí ó sì gbé àgbélébù rẹ̀ ní ọjọ́ gbogbo, nípa ṣíṣe tán láti ní ìtẹ̀mọ́ra nínú ohunkóhun tó lè dé, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn, níní ìgbàgbọ́ nínú mi, fífaramọ́ àpẹẹrẹ mi, bí ó bá sì nílò rẹ̀, kí ó jìyà tàbí kú nítorí ìgbàgbọ́ nínú mi. Nítorí ẹnikẹ́ni tí ó bá fẹ́ gba ọkàn rẹ̀ là yóò sọnù, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá sọ ọkàn rẹ̀ nù nítorí mi, òun náà ni yóò sì gbà là. Ìgbé ayé ẹni lè mú ìjì ńlá dání kó dàbí ẹni pé ẹ̀mí fẹ́ bọ́ lọ́wọ́ ẹni. Nínú làásìgbò ayé, má ṣe jẹ́ kọ́kàn rẹ dààmú o. Wo Jésù lórí àgbélébù, ó rù tiẹ̀ akànmọ́ ó kú, ó tún jíǹde o. A bá ọ gbé títí dópin. Àgbélébù ẹni túmọ̀ sí títẹ̀lé Jésù láì bojú wẹ̀yìn o. Dídúró ṣinṣin nínú ìgbàgbọ́ bó ti wù kó le tó. Rírìn nínú ìmọ́lẹ̀ nígbà tí òkùnkùn fẹ́ dàbí ọ̀nà tó yára jù. Gbígbé títí ìrẹ́jẹ mi láyé, mo kọ̀ láti dárin ọ̀nà padà lójú ọ̀nà èyí. Mi ò ní fi Jésù sílẹ̀ báyé lọ. Oore ọ̀fẹ́ rẹ̀ jẹ́ kó tó fún mi o. Àgbélébú
àgbélébú mi. Ìṣòro ayé kò lè dá mi dúró. Bí Jésù ṣe jẹ̀rora tó kò bójú ẹ̀yìn. Ó gbé títí dópin. I will carry my cross. I will carry to the end. I will follow my master, never going back. I will walk, I will sing, I will fight by the Lord's side. By His grace and His love.